pari ja ti pari ko si ja mo o alaji dr saheed osupa ati omo leyin won ti tele tele ti won ti jo wa tele ri ti a npe ni elegbe won kokoro taofiq o ti wa pari ja pelu alaji dr saheed osupa nigbati o wa pelu awon omo leyin titi e ti iyen awon band re ti won wa si ile dr saheed osupa lati wa toro aforijin lowo gbogbo ese ti o se alaji saheed osupa ipe ki baba ki won ma binu ki won gbe won ki won ma binu ki won jowo kan forijin ohun lori asise ohun ti nigbati ohun wa ni abe won nigbati ohun ko ni abe won so alaji saheed osupa na de ti soro won so wipe awon ti se aforijin fun ohun kokoro taofiq pelu gbogbo asise to se pata ni to se pata nigbati o kuro ni abe awon o awon si ti mu gege bi omo besi ni alaji saheed osupa si fo isi kan pe iwo kokoro taofiq se ibi to ye ko wa loni lo wo ro boyo wa yi se ibi to ye ko dedo si loni lo ye lo ro boyo ti dedo si oni loju re o ro boya ibi to ye ko de lo ti de yi ni sugbon baba je ko ye pe to ba je pe ni un abe awon ni kokoro taofiq si wa oni ko ba ti ju bayi lo oni nitori pe baba so yi pe o ye ki kokoro taofiq ko ti ju bayi lo oni sugbon ola aiduro aifarabale gege bi ko lati gba fun baba fun oba nitori e lo fa to fi je pe ni ohun o fe wa ge nibi to wa loni oni sugbon gbegbe be lo awon dupe lowo olohun pelu ibi to wa na ni oni to ti kokoro taofiq to wa na loni awon dupe so ija ko si ja mo o ija ti pari aba ti so pe awon ti fo se aforiji fun kokoro taofiq so ode ni awon ti pari ija pelu kokoro taofiq baba si sadura fun kokoro taofiq be si ni won si para fi orin won fi pari ija na laarin awon meyeji nitori eyi ninu awon ololufe saheed osupa dun pupo lori ija ti o pari gele aarin ohun ati omo leyin re tele enilu re tele kokoro taofiq inu gbogbo inu awon omo leyin kokoro taofiq na dedun gege bi baba se pari ija ti won si fenu ara won so wi pe awon se aforijin fun wo kokoro taofiq pelu gbogbo nkan afunkan ti se ni si awon nigbati o ku ni abi awon se aforijin fun o so awon si ti forije ko si jamo ko si wahala mo.